عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. ثم الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه وسلم. أكي يرالي إيتي أندواني دي أسوكي wípé àlàáfíà ọlọ́run, ìkẹ́ ọlọ́run, ìbùkún ọlọ́run kọ́ máa jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa, lọ́kùnrin wa àti ilé obìnrin wa, lónílé wa àti àlejò wa. Ìkẹ́ ọlọ́run lọ ọlọ́run wa, ìkẹ́ ọlọ́run wa, ìkẹ́ ọlọ́run àna ọlọ́run wa, ìbùkún rẹ̀ ṣíṣe àlùbáríkà kọ́ máa bẹ gbogbo ẹ̀yin olùgbọ́ mi tí ẹ̀ ń gbẹmí déédéé àsìkò yìí. A dúpẹ́ fún ọlọ́run ọba Lékè Ọlá, ọba tó ṣe pé òun ni ọba olùtọ́jú gbogbo ayé, òun ló ni gbogbo tí ń jẹ ayé àtẹ̀yìn abẹ̀ àtàlejò náà bẹ àti tíní àti tí òmí. Ọlọ́run ọba àdìgẹ́ wa ni òun ni gbogbo ẹ̀ lápapọ̀ tó dá wọn. Ọlọ́run ọba yìí lọ́ba àjọ kí ayé tó pé gbogbo ẹni tí ọmọ ọlọ́run ní ọlọ́run ọ̀kan ṣoṣo tí ń jọ́sìn fún ọ, ọlọ́run ọba ọ̀kẹ́ láyé. Ẹni tí ọmọ ọlọ́run lọ́lọ́run tó ṣe kìbìrí sọ́lọ́run tó ṣẹ̀ gbàgbọ́ sí àwọn àrísàmì ọlọ́run, ọlọ́run ọba ọ̀kẹ́ láyé. Tó wá lóyá lìkì àmà àwọn ẹni ọlọ́run ọba tí wọ́n mọ ọlọ́run ní òdodo tí wọ́n sì ń jọ́sìn fún tí wọ́n mọ̀ pé olọ́sẹ̀dá àwọn ọ̀dọ̀ ọlọ́run ọ̀dọ̀ àwọn ọlọ́run náà ti wá, ọ̀dọ̀ ẹ̀ náà ni àwọn padà sí ọlọ́run ọba wà fi ṣáàyè kẹ níjọ àlá àkírà ti sọjọ́ lìkì àmà. Àní ọba tí à ń fọpẹ́ fún ta fẹ̀yìn fún yìí, ó ní ó ní ìkápá ọjọ́ mẹ́ẹ̀dá lìkì àmà, ọba tí ó ṣe ìdájọ́ láàrin gbogbo ẹ̀dá tó dá àti ìyá àtàjà náà. A dúpẹ́ fún ọlọ́run ọba náà. Ọlọ́run bá wa ṣe ìkẹ́ àti ìgà ẹ̀fọ́ ẹni tí fi ń lọ́lá jùlọ, ẹni abì jùlọ nínú àwọn ànábì ọlọ́run làwọn òjíṣẹ́ ọlọ́run. Aṣíwájú ẹ̀dá ẹni tọ́lọ́ ránṣẹ́ gbogbo ayé ti ṣe ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run bá kí ànábì bá kí àwọn aráalé rẹ̀ àti gbogbo àwọn sàhábà rẹ̀, àwọn tí wọ́n ń fẹ̀mí wọn lẹ̀ ń ti tọ́ ọlọ́run ọba òjíṣẹ́ ọlọ́run. Nígbà tí ìsìláàmù ooru tí ìsìláàmù ń gbóná, wọ́n fẹ̀mí wọn sílẹ̀ fún ọlọ́run ọba àdìkẹ́ ọlá. Ọlọ́run bá ká gbogbo ojú wa ní àpapọ̀ àfi títóbi ọlọ́run àánú ọlọ́run àfi bẹ̀rẹ̀ ọlọ́run fún àwọn àfáà wa. Èyí tó ṣe pé àwọn ni wọ́n la ìlànà ọlọ́run ọba yìí tí à ń tọ̀ yìí ni à ń là kalẹ̀ fún wa, tí wọ́n júwe ọlọ́run fún wa, wọ́n júwe ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n jẹ́ ọmọ iṣẹ́ ìwòlò ọlọ́run ọba àdìkẹ́ ọlá náà ànábì wa sì láyé. Gbogbo àwọn àfáà wa tí wọ́n ṣe aláǹfààní báyìí, ọlọ́run bá fà kí á mọ̀ kí wọn tó ti là kí á mọ̀ nù wa. Ìlàjọ ọba wa gbẹ̀ní sáwíà, ọlọ́run mọ́sàn bá wa fà kí á mọ̀ kí wọn. Ọba wa gbẹ̀ní ọlọ́dẹ́sẹ̀, ọlọ́run mọ́sàn bá wa fà kí á mọ̀ kí wọn. Gbogbo àbábàbá wa tí wọ́n ṣiṣẹ́ ẹ̀sìn ọlọ́run ọba lórí ayé, ọlọ́run mọ́sàn bá wa kẹ́ gbogbo wa. Ọlọ́run kọ̀sọ̀ ọlọ́run gbogbo àwọn àfọ́ àkọ́ máa ń ké ó. Àṣewá sí ajúwe ọ̀kan ṣoṣo ọlọ́run ọba fún mi, ọlọ́run mọ́sàn bá kẹ́ gbogbo wa o. Ọlọ́run kọ̀sọ̀ ọlọ́run. A fi àsìkò yìí a fi ń kí ẹrú ọlọ́run ọba èyí tí ó ṣe nígbàwọ́ wá sí tí ẹ ń gbọ́lọ́ yìí pé ọlọ́run mọ́sàn bá wa ṣayún náà lẹ́sa, ọlọ́run mọ́sàn bá ṣàdìpìlẹ̀ àríṣìkí wa, ọlọ́run mọ́sàn bá jẹ́kẹ́mi ìwọ̀n ogun látàrí dáadáa. Iwájú ọlọ́run mọ́sàn àjẹ́ wọn máa lọ sókè, iwájú àṣíwájú ọlọ́run mọ́sàn àjẹ́ kí wọ́n máa lọ síwájú, mọ́jú wọn wọ̀nyìn láéláé. Ọlọ́run kọ̀sọ̀ ọlọ́run. Ẹrú ọlọ́run ọba náà ó fi ó ṣe onígbàwọ́ wá sí tá à ń ṣe yìí, ó ní gbogbo ẹ̀sán tó ń wọ́n bá rí ń bẹ̀ kí ọlọ́run ọba kó forí kọ́bọ̀n forí jin àwọn òkú àwọn látọrí bàbá àwọn àti ìyàwó àwọn tó ti lọ sáré kìámà. Gbogbo òkú táwọn sáré kìámà ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn bá wa gẹ̀ wá lọ wá ṣègùn nísìnyí fún wa. Àjánu nídẹ̀ẹ́ra ọlọ́run mọ́sà bá wa fún wa bá wa gbé bá wa pèsè ẹlẹ̀ fún wa. Nínú sàárè tí a wà ọlọ́run bá wa sọ́ jáde jẹ́nà fún wa. Tó bá gba ń dọ ọlọ́run jáde kìámà nínú ẹ̀ńtọ́ kẹ́ ní bá wa fi hán sí ọlọ́run kọ̀sọ̀ ọlọ́run. Èyí tí a máa gbọ́ nínú ọ̀rọ̀ ọlọ́run ọba nírọ̀lẹ́ yìí òun náà ni àlùmọ̀dó ẹ̀jíbù sí látò rahim wáyé àrúmọ pọ̀tẹ̀húhà. Tọ́pìkì náà lọ́ba yìí pé ọ̀rọ̀ àyàn ẹni ká sọ ẹbí papọ̀ ká má jẹ́ kókó ẹbí tọkọtọwọ́ wa já, torí pé ọ̀rọ̀ ọba àdìkẹ́ ọlá ọwọ́ ọ̀nà wa ó kì wá lílọ̀ nípa gbogbo tó bá lè jẹ́ kí okun ẹbí kọ́ tọwọ́ èmi àti ẹja ọlọ́run ní ká jìnà sí. Gbogbo tó bá lè jẹ́ kí okun ẹbí okun mẹ̀lẹ́bí kọ́ wà lọ́kàn ṣoṣo ọlọ́run ọba àdìkẹ́ ọlá pa aláṣẹ rẹ̀. Nínú ẹsẹ̀ wúrà Al-Qur'an tí ń jẹ́rìí sí agbárin tí à ń sọ̀rọ̀ ọba yìí, a rí tí ọlọ́run ọba àdìkẹ́ ọlá sọ fún ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Bàdàhùsùmí وتقول الذي تساءلون به والأرحام. قال الله بصفوان نبي محمد قال اني
ẹyàn máa nábì àdámà ẹpá yé èmi ọlọ́run ọba ẹbẹ̀rẹ̀ èmi ọlọ́run ọba àlékíọlá ẹkọmílé èmi ọlọ́run ọba àlékíọlá ẹpá yé èmi ọlọ́run ọba èmi ọlọ́run ọba yìí tó ṣe pé tí ẹ̀yin ọmọ ànábì àdámà tẹ́ ẹ fi máa ń bẹ̀rẹ̀ ayé tí ẹ̀yin ọmọ ànábì àdámà ọlọ́run ọba tẹ́ ẹ fi máa ń bẹ̀rẹ̀ ayé ńgbà tí ẹ bá fẹ́ gbà kan lọ́wọ́ ara yín ọlọ́ni ẹpá yé èmi ọlọ́run ọba bákan náà ọlọ́ni okun ẹbí yín ẹ má jẹ́ ó tọwọ́ yín jẹ́ àìsè dáadáa sí ẹbí yín owó lọ́lọ́run bá fún yín ẹ fi máa wọn ẹbí yín ẹ náà fún wọn ẹsẹ dáadáa sí wọn ẹ jẹ́ kí wọn ó dùn ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé nínú ẹbí tiwa náà ọlọ́run bá àlékè ọlá ó fún alẹ́ni tó yanjú ó fún ìdílé wa ní ògo tó yanjú ẹ dá nínú ẹbí torí pé ká ṣe dáadáa nínú ẹbí ọlọ́run bá àlékè ọlá fálù ẹ pípọ̀ ọlọ́run bá àlékè ọlá ń sọ fún wa nínú àdísí kúrú sí pé mi ọlọ́run bá àlékè ọlá gangan ni mò ń jẹ okun ẹbí ẹni bá sokun ẹbí pọ̀ tí ò jẹ́ kókó ẹbí ọjà láwọ ohun ọlọ́run bá mi ọlọ́run bá àlékè ọlá mi náà sopọ̀ mọ́ra mi ń sopọ̀ mọ́ra mi ẹni bá jọ okun ẹbí ọlọ́run mi ọlọ́run bá àlékè ọlá ń gẹra mi kó lọ́dọ̀ rẹ̀ tí ká gbọ́ ọlọ́run bá àlékè ọlá fẹ́ ká ṣe dáadáa sí ẹbí wa ọ̀fẹ́ kókún ẹbí kọ́tọ̀ owó èdè àti ẹja ẹja ṣe dáadáa síbi wa nínú ẹsẹ̀ wúrà mi ọlọ́run bá àlékè ọlá sọ fún wa pé fàálì àṣàyí tó ń ta wà láyé tó wà ń tó fi ìlú òfìlẹ̀ àrídì wọ́n tó kọ́ kí ó àrẹ àmọ́kan ó láyé kalẹ̀ ní nàlá ọ̀nà òun lọ òfà sọ ọmọ òun wà máa bó sọ̀rọ̀ o. nínú ayé yìí ọlọ́run bá àlékè ọlá ń sọ̀rọ̀ ẹbí fún wa yín pàtàkì ẹbí fún wa ọlọ́ni ọ̀rọ̀rùn fún yín o tí ẹ̀yin ọmọ ànábì ádámà tẹ́ ẹ bá lọ kẹ̀yìn sí tìrẹ mi ọlọ́run tí ń ṣe àdùkúrán tẹ́ ẹ kẹ̀yìn sí tẹ́ ẹ mọ́fin inú bẹ tẹ́ ẹ mọ́ lò tẹ́ ẹ tẹ̀lé lánàá èmi ọlọ́run ọba tí mo pa yín lásán nínú ẹ̀ tẹ́ ẹ kẹ̀yìn sí àdùkúrán èmi ọlọ́run tí mo sì fìrán ànábì wa mọ̀hámà sí gbogbo ayé tẹ́ ẹ kẹ̀yìn sí fúnà ànábì wa mọ̀hámà sọ́lọ́lá alọ́sọ́lá ọlọ́ ẹ ti jẹni tí ń borí lèmi ọlọ́run ọba àlékè ọlá jẹ́ bákan náà ìjẹ́ okó ẹbí ọlọ́ni okó ẹbí yóò sì bàjẹ́ lọ́wọ́ yín ẹba ẹbí yín jẹ́ ẹba ìran yín jẹ́ ọlọ́ni àwọn tí okó ẹbí bá tọwọ́ wọn já ọlọ́ni àwọn èèyàn bẹ́ẹ̀ èmi ọlọ́run ọba àlékè ọlá mo ti bínú sí wa èmi ọlọ́run ọba àlékè ọlá mo ń sọ wọn di odi èmi ọlọ́run ọba àlékè ọlá màá mú fọwọn lójú mú ríran wọn lọ ìní jẹ́ kí wọn ó fe tí tí mo fọn ìní jẹ́ wọn fi gbọ́n ọ̀rọ̀ tí ó ṣe wọn láǹfààní láyé ojú tí mo fún wọn wọn yàjú lẹ̀ ni wọn ò rí firi dáadáa láyé gbogbo àwọn ayé yìí kò sí tọ́lọ́ ọba àlékè ọlá fi ń sọ fún wa ọlọ́run ní ká má jẹ́ kókó ẹbí kọ́ tọwọ́ wa já gbogbo ìwà láàwù ni tó kọ ẹbí ò fi já ìṣesí kan láàṣẹ ni tó kọ ẹbí ò fi já ọ̀rọ̀ kan láàṣọ ni jẹ́ ọbẹ̀ bí tí ó jẹ kókó ẹbí wa kọ́ da kọ́ láàrinrin kájọ ní ká máa ṣe nínú ayà mi ọ̀nà ọba àlékè ọlá sọ fún àwọn ànábì wa mahama pé ká ṣe dáadáa sí àwọn ẹbí wa nínú ayà yìí ọ̀nà ọba àlékè ọlá ó kó àwọn àwọn èèyàn tí a gbọ́dọ̀ ṣe dáadáa sí tẹ́kọ̀ gbogbo wọn náà ẹbí wa ni wọ́n ṣe wọ́n lè má jẹ́ bí wa ní ti bíbínú ìdílé nu family súnmọ́ wọ́n jẹ́ bí wa nínú islam ló jẹ́ kọ́lọ́ ọba àlékè ọlá wá kó gbogbo àwọn ìran yìí tí ń bọ̀ yìí ọlọ́run pọ̀ sínú ayà yìí ọlọ́ni wá tí sálíkù rìbá kọ̀wó wà ní mẹ́sẹ̀kẹ́ wọ́n bú náà ṣẹ́bí wọ́n lá tó bá ṣeré tàbùsírọ̀ ọlọ́ni ẹ̀yẹ́ máa nẹ́bí ádámà ẹ fún àwọn fámìlì yín àwọn ẹbí yín ọlọ́ni ẹ fún alẹ́ tọ́ wọn nu àrísìkítà fún yín ẹ fi àrísìkítà fún yín ẹ fi tọ́jú wọn fi mà wọ́n ẹ jẹ́ kó wọ́n mọ̀ pé mi ọlọ́run ọba mọ̀ dá yín lọ́lá mọ̀ dá ìran àti yín náà lọ́lá mọ̀ kà yín yẹ nínú gbogbo ìran tí ń bẹ láyé wà ní mẹsìkínà ọlọ́run nínú àwọn tá a ṣe dáadáa sí láyé tí sẹ́rẹ̀wó fi tẹ̀wọ̀n níwájú ọlọ́run ọba iná ni àwọn aláìní àwọn aláìrí jẹ àwọn tó ṣe kó tẹ́ bá jẹ́ oúnjẹ àárọ̀ wọn ò mọ tí wọ́n jẹ lọ́sàn bí wọ́n bá jẹ́ oúnjẹ ọ̀sán ìrètí oúnjẹ alẹ́ sì sí fún wọn lọ́ni ẹ̀ṣẹ̀ dáadáa sáwọn eléyìí náà wọ́n bú náà ṣàbí àtàwọn àwọn tí wọ́n jẹ́ ọmọ onírìn àjò àwọn tí wọ́n ṣe ìrìn àjò nítorí ìtọ́lọ́run tí wọ́n ṣe tìyá àjò bí ṣẹ̀bí ilé láà tí wọ́n ti mú dání tí wọ́n jẹ́ tí wọ́n mú tọ́ ta lórí ìrìn àjò tọ́lọ́ ọlọ́nirú àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá rí wọn ṣe dáadáa sí wọn wọ́n látò bá dé ọlọ́ni ẹ̀mí wà náà nàá pọ̀.
ináwó tá a ní kẹ́ ẹ̀ náwó fún àwọn ẹbí yín, fún àwọn ara yín, ináwó tá a ní kẹ́ ẹ fowó yín mọ àwọn ọmọ, àwọn aláìní, àwọn ọmọ òrukàn, àwọn mẹsìkín, àwọn ọmọ orí ìrìn àjò tí wọn sì rìn àjò nítorí tọlọ ọlọrun ẹmẹjì nàápà kọ wá pọ ináwó yín, ẹmẹjì nàápà sẹlẹ nínú ináwó tẹ bá fẹ ná. Ọ̀rọ̀ wá nínú ọ̀rọ̀ ànábì wa Muhammad tí ànábì sọ pé wàkọ́lá rasúlù láàyè sọ́lá làwọn aléwọ́sọ́lá láàyè àjẹkùlù lè jẹ ànáta àkọ́ ti ọ̀rọ̀ yìí. Òjíṣẹ́ ọlọ́mẹ tí káàtì ọlọ́mẹ sọ báyìí pé ànábì ní ẹni tí okun ẹbí bá tọwọ́ rẹ̀ já ànábì nílò ẹni bí òní wà àdìjá náà ní ọlọ́run bá àdékè ọlá. Ẹni tí okun ẹbí bá ń tọwọ́ rẹ̀ bàjẹ́ tí yíyá pé máa lọ lọ́tọ̀ kémi náà máa lọ́tọ̀ bá ti ṣẹlẹ̀ nínú ẹbí látọwọ́ rẹ̀ tọ́jú wọn lọ sẹ́wà bí n tẹ́bí bàjẹ́ ọlọ́run àdìjá náà ní ọlọ́run bá dé ìwòfò ní wà àdìjá náà ní ọlọ́run. Afọ́ àwọn Buhari ni wọ́n bẹ àdìsí wa àti ìmá muslim nínú àdìsí míì ọ̀nàbì wa ti kàdí wọn bẹ́ẹ̀ sọ báyìí pé kọ̀kọ́lá sọ́lọ́lọ́ aléwọ́sọ́lá máa kánà yóò nínú bí láàárọ̀ lè yá omi ilẹ̀ ààkẹ́ fọ́lì yẹ dé nínú rọ́kì máa wú rọ̀wá ọ̀rọ̀ àwòlé Buhari yù. Nínú ìgbà wa ti àdìsí tí afọ́ àwọn Buhari gbà wá ó ní ọ̀nàbì wa Muhammad ti kàdí wọn bẹ́ẹ̀ sọ báyìí pé ẹni tí ọba gbọ́ lọ́wọ́ ọba àlejò ọlágbọ́ tó sì nígbàgbọ́ sí ọjọ́ mi àlèkè yá mà kíru ẹni bẹ́ẹ̀ kọ́ ya rí pé òun ń sokun ẹbí pọ̀ kọ́mọ̀jókun ẹbí ọ̀tọ̀wọ́ òun ọjà àfàwà Buhari lọ́gbà wa. Nínú àdìsí míì ànábì sọ fún wa pé wàkọ́lá sọ̀lọ́lá àríwọ́sọ́lá máa kẹ́nà làwù àkọ́rìbò odò àfàwò wọ̀lá múyú sínú ilé yìí wọ̀yẹ́ sínú sọ̀dà àkọ́tàwù ilá agẹ̀rẹ̀ yìí lámúyẹ balu lọ omi ní sọdà kọtàwù wàlá yánsù ilé yìí múyẹ mọ̀lẹ́ kìyàmà rọ̀wáwò tọ̀bárọ́ ni. Nínú àdìsí tí àbá wa ìmáàmù tọ̀bárọ́ nígbà wa wọ́n sọ fún wa pé ànábì wa ti kàtà bẹ́ẹ̀ sọ báyìí pé ẹni tí a bá ní àwọn fámílì tí wọ́n jẹ́ ẹni tí wọ́n lẹ ẹ̀yìn láwùjọ tí wọn ò rí ṣètò wọn ò rí mu tó wọn ò jẹ́ ẹni tí ó ṣe pé wọ́n ní ìgbàjẹ́ ànábì lẹ́nu tó bá ní àwọn ẹbí tó ṣe pé wé alẹ́ ẹ̀ni ọlọ́ọ̀bá ni wọ́n á ṣe ọlọ́run òní wa ọwọ́ á ṣe dáadáa sáwọn ẹbí rẹ kàkà kó ṣe dáadáa sí wọn ọwọ́ á gbé dáadáa rẹ lọ síta ọwọ́ á ní ọṣẹ sàárà fún àwọn ará ata tí èṣẹ bí rẹ ànábì ní ọlọ́run bá àlékè ọlá kò ní gba sàárà tírú ẹni bẹ́ẹ̀ bá gbé lọ ọ̀ta tó fa àwọn ẹbí ẹnu ilé tó ṣe dáadáa sí wọn sàárà tó lọ sí ìta ọlọ́run bò ní gbà ṣe lọ́wọ́ rẹ̀ bákan ìwọ́n ti bí àlèkè yáàmà ọlọ́run bá àlèkè ọlá kò ní wo ibi tó ọba dúró sí gbangba ọlọ́run jẹ́ àlèkè yáàmà kò ní síjú wọ̀ látara pé ọ̀sánú àwọn ẹbí rẹ afọ ọlásì kí tóbi sàánú wa afọ ní àrídì kí tóbi ṣe dáadáa sí wa ọwọ́ àpamọ́ tì òòjé dáadáa rí ọ̀sán dọ́dọ̀ wa òòṣe dáadáa pẹ̀lú wọn wá gbé dáadáa lọ sókè ta ọlọ́run bá àlèkè ọlá kò ní wo ibi tó ọba jẹ́ àlèkè yáàmà kò sì ní gba dáadáa tó ṣe tóbi lọ ta yẹn. Èyí ń dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wá gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ olùgbọ́ mi lọ́kùnrin lóbìnrin ọ̀rọ̀ ẹbí lọ́lọ́run ọba àlékún láti sọ fún wa yìí ọ̀rọ̀ ẹbí ni ànábì wa Muhammad sọ́lá aláwọ̀ sọ́lá ní sọ fún wa ń sọ àwọn ojúṣe tá a ní tá a gbọ́dọ̀ sí nínú ẹbí wa tọ́jẹ́ dáadáa ọlọ́run ọba tí ọlọ́run ọba àlékún olówó mọ́ alá tí òfìgbàsẹ́ wa tá a fi dọ́mà àlìjẹ́nà gbogbo àwa tá a dáná ẹbí tá a pẹ́ bí wa tí tá a ń fi ìyá jẹ bí wa tá a jẹ́ kí wọ́n sáwọn ẹbí wa pé irú ẹbí ládàdàdó wá lẹ bí àwọn eléyìí ẹsẹ dáadáa rẹ sínú ẹbí ọyọ wọn máa bú ọ tó bá jọjá lè kíámà yóò kú ní ìlú tí ń bọ láyé nìkan ọlọrun gan ó ti ṣàlẹǹgì rẹ pé owó tá a fún ọ ọlá tá a fún yín gbajúmọ tá ẹ ní kí ló tá ẹ fi mọ àwọn ẹbí yín ẹja ṣe dáadáa sáwọn ẹbí wa ká lè bá arábọ ẹ jẹ fún ọlọrun ọba láyé àtàlè kíámà ká lè bá wà nínú àwọn ẹni tí ọlọrun ọba àlèkè ọlá tí ó ṣubí àánú wọlé àlè kíámà. Nínú ọrọ mi ànábì wẹ̀ tí kàtà fẹ́ sọ báyìí pé ọ̀kọ́lá sọ́lá ọlọ́run àríwọ́ sọ́lá anna rahman wáyé arahim fàmán wà sọ́lá wà sọ́lí tuhu wàmán kọ̀tá pátá tuhu rọ̀wáwù abu dáúdà wà tìrìmísì. Nínú ẹ̀dà wá tí abu dáúdà gbà wá àti ìmáàmù tìrìmísì wọ́n sọ fún wa pé ànábì wẹ̀ tí kì àtàrà fẹ́ sọ máa fún ẹ ọlọ́run ọba àlejò ọlá ní èmi gangan ni mò ń jẹ́ rahman èmi lọ bo oníkẹ tí ń jẹ pé gbólóhùn tí ọlọ́run bá rí yìí ìtumọ̀ ẹ̀ ni pé wáyé arahim pé ọlọ́run bá ń sọ fún ana àdìsí pé òun gangan lòun ń jókun ẹbí òun ọlọ́run gangan lòun ń jẹ ẹbí ẹni tó wá sokun ẹbí papọ̀
mọmi ọlọrun ba le ki ola emi no so emi no so po maru ani be en ba gbe oko ebi ko lọre emi ọlọrun ba le ki ola to ge tan yanyan emi na ku lọdo nto abi ọlọrun ba lọ ma ku lọdo wa o oko ebi si so po odowo wa o en ba ti so ko ebi papo ina ọlọrun ba ti do turu ani be gbogbo nto ti ba n fe lọdo ọlọrun to ti n tawo be ọlọrun ba le ki ola ma fun latara pe o so ko ebi po o se daada na ebi lọdọ afawa abi orera ọlọrun ba yan si wa ana gbe gbadi si wa ti won so ma pe wa ni abi orera lọdọ di ya allah anihu ani nabi sallallahu alaihi wasallam qal man sarrahu an yubsita lahu fi rizqihi wa an yusallahu fi athrihi fi atharihi fali yadhir rahimahu rawahu tirmidhi wa abu dawud wa nasahi nínú ẹ̀dàwá tí a fa àwa àbí òrẹ́ra dáwà kọ́lọ̀ máa yún sí wa wọ́n náà gba àdísí wọn látọ̀dọ̀ ànábì wa muhammad bí ànábì ẹni tí ìkẹ́ àtọ́lá mẹ́rin sọ báyìí pé ẹni tí bá ń fẹ́ pé kí ọlọ́run bá lè kí ọlá kó ṣe ìgbà ayé alísì kí òun ẹni tó bá fẹ́ kọ́ ọlọ́run bá lè kí ọlá kó ṣe ìgbà alísì kí fún òun nílé ayé níbà yìí tó sì ń fẹ́ kún ó ní ìlàpá dáadáa láyé kún ó ní àṣeyọrí láyé kún ó ní àwọn oore tí ọmọ àtọ́ka sí nílé ayé yìí ní dáadáa nǹkan tí ó ṣe tí ó fi lẹ́tọ̀ọ́ sí kí ọlọ́run ọba kó ṣe arísìkí tó pọ̀ fóun kíjẹ mú òun ọmọ rọrùn kó sì ní ìlàpá dáadáa láyé iná ní pẹ̀lú ẹni bí ọmọ asokọ ẹbí pọ̀ onídé kò ẹbí ọjà látọ̀ owó òun àfáwà ìmáàmù tí lèmi sì ní àgbàwá àti àbúrú dahud àti ìmáàmù nazahi nínú àdísì míì tí a nábì wa sálàlá àwọsálá tí fi ń kọ alẹ́kọ̀ọ́ pé a lè rẹ́ni tó ṣe pé òun ga dá fúnra rẹ̀ ọ́ dáná ẹbí sọdẹ́bí ni òní dá sí wọn ó retí ẹ wọn ó kórìíra rẹ nítorí dáadáa tọ́lọ́run sí fún un ṣùgbọ́n tó yẹ pé wọn ẹbí bẹ́ẹ̀ bá nírú ẹni bẹ́ẹ̀ bá ti bára rẹ kọ́mọ sá fún wa gbogbo dáadáa tọ́lọ́run bá fi rànwọ́ ni ọmọ sí fẹ́ bí wọn ẹ̀dá tẹ́bí bá ń ṣe sí wọ fi hálẹ̀ fọlọ́ eyín ò ní àfúrà wa àbí òrẹ́ rà gba ọ̀rẹ́ wá pé wọ́n ní àbí òrẹ́ rà lọ́dọ̀ yà lọ ánìyò inna li qurabatan asilluhu wa yaqta'uni wa uzinu ilayhi wa yusiuna ilayya wa allumu anhu wa yaj'aluna alayya fa qala la in kunta kama qulita fa kannama tusifuhum almala wa la yazalu ma'aka min al-zahiru alayhim ma dumta ala dalika wa huwa muslim nini agbawati àbí ìrọ̀lá ìdáwà kọ́lọ̀ máa yún sí i ó dájá ju arákùnrin ka ọ lọ sọ́dọ̀ òjíṣẹ́ ńlá muhammad sọ̀rọ̀ láàrọ̀ sọ́lá ó ní wo òjíṣẹ́ ọlọ́run ọba ó ní mo fẹ́ sọ̀rọ̀ àwọn ẹbí mi fún ọ irú èèyàn táwọn ẹbí mi ń ṣe ó dájá ju mo ní àwọn ẹbí ka tó ṣe pé èmi ń dẹbí pọ̀ mò ń dàpọ̀ mọ́ wọn ṣùgbọ́n àwọn ń gé mi kúrò lọ́dọ̀ wọn àwọn ń gé mi kúrò lára wọn èmi ń ṣe dáadáa sáwọn ẹbí mi yẹn àwọn wá ń ṣẹ̀dá sí mi èmi ń ṣe sùúrù fáwọn ẹbí mi níbi àwọn àwà ìmọ̀ká tó bá wù sí mi àwọn wá ń wùwà ìmọ̀ká sí wọn ń ṣẹ̀dá sí mi arákùnrin wa sọ gbogbo ìwà abútẹ́bí rẹ̀ ń ṣe é sí anábì wa fún lẹ́sí padà pé ìwà arákùnrin tó sọ fáwọn ẹbí rẹ̀ ọ̀dá sí ọ ìdákẹ́jì dáadáa tí wọ́n ń ṣe sí wọn ni wọ́n ń ṣe sí ọ anábì rẹ̀ pé òdodo ni gbogbo ń tọ́ sọ yìí lọ́gbogbo ṣe sọ yìí lọ́ba rí anábì ni tẹ́ pé àwọn ẹbí rẹ̀ wọ́n jẹ́ ẹni tí wọ́n ń da eérú gbóná lù ọ́ tí wọn ò ní dáadáa kankan táwọn ń ṣe sí ọ anábì ń jẹ́ ń fi ọlọ́kan balẹ̀ wọ rí yìí ìwọ máa wọ dúní má dáadáa rẹ sí ẹbí ìwọ máa dẹ bí papọ̀ máa ṣe dáadáa sáwọn ẹbí rẹ dé àwọn ọmọ ṣẹ̀dá tí wọ́n ṣe sí ọ anábì ní ọlọ́run ọba tó ní ọ tó sì pa wá láṣẹ ká ṣe dáadáa sẹ́bí kò ní yẹ kò ní gbò lẹ́ni tí ó máa jẹ́ olùsọ lórí rẹ gbogbo abúlé bá rí wọ́n máa ṣe sí ọ ìkankan ò ní lapá lára rẹ ní òpin ìgbà tó ọba ń bẹ lẹ́ni tí ń ṣe dáadáa sẹ́bí tí ń da ọkàn ẹbí pọ̀ tí ń dẹ bí pọ̀ tó ò jẹ́ kí ẹbí ọ fọ́ lọ́wọ́ rẹ àdísì ìtọ́kọ wa ni pé ìwọ́ tó ọba bára rẹ ní ẹbí tó le tí ẹ burú níwà sí ọ tí wèé fẹ́ gbóhùn rẹ tí wèé fẹ́ rí ọ mọ́tò rí i pé wọ́n burú lòfin á ní ṣe dáadáa sí wọn o kẹ́kọ̀ọ́ lára arákùnrin tọrọ rẹ bá aṣáájú ẹ̀dá anábì wa muhammad tó ròyìn àwọn ẹbí tiẹ̀ fún anábì bí wọ́n ṣe ń ṣe é sí wá wo ẹ̀kọ́ àti ìtọ́nisọ́nà tí anábì wa sọ́lọ́ọ̀lá àròsálá tọ́kọ ẹ̀rú yẹ anábì ní kọ́ ọmọ ṣe dáadáa sí wọn
koma wo awon eda ti won se si koma wo emwo e makati an se si koma wo ijamba ti an se si koma se ti e lo ku ba je pe ani eda ada ni won fi se ada si won yo ma je abu fo latodo olohun oluso ma be fo latodo olohun ba leki ola bo da blue won ti an ba se si okun ni lapakakan ni ara re tin je so pe olohun ba n pada se ka se dada si awon ebi wa awon joko ke bi oja ni owo wa ele na mo fi ngba wa ni mara gbogbo owo olugbo mi lokorin lobirin to je pe opo nu awon ma ede niya ta ba ti ri setan a sa ku ni akata awon ebi wa ki won ba ni anfani nu awon alumani awon owo a si fi tolorun fun a ki dada awon ma le bi odo wa a wa lo ma da nita mo n fo ni mara iyi to n se yen to ba si wo to sa fa awon ebi re to se dada fe bi o rara re olowo laye nbi o ti nara re lo nja le ki ama o tori pe dana dana da jodo lona jo ale ki ama nje olodun ba bere nipa daada wo lo se sawon ebi re to wa ri daada to wa daada kaka to se bi re na iwe ise re jo ale ki ama iru ere iru eleyi jo se sama bi ya fo jo ale ki ama wo si se idina ko mejo ba ri je na mo be olodun ba la ati mi ateye te jo ngbo mi olodun mo se alo wa jo ale ki ama o mo se ale nte bi ebi o ba je lowo wa o olodun gbogbo se re ta se ti a fi dẹnu ìyọ nù wọ ọlọrun ọkan náà ẹ ní ẹbí tí ọlọrun ọba àlekọlá sọ fún wa yìí ọlọrun mọsà pàṣẹ àwa náà ń bẹ wo ọlọrun kan sọrọ ọlọrun ọlọrun ilá ìlàlá ọmọ rasulillah sallá gẹgẹ bíi ẹkọ tí a kọ wa ní abáyé. Nínú ọ̀rọ̀ ọ̀pọ̀ ẹbí tí a ń sọ tí a fi ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ kò tọ́ síbi ọ̀rọ̀ tá a sọ lọ yẹn o ninu awon eko ya yi ti annabi wa sallallahu alaihi wasallam to ti tesiwaju ti fi nko wa nipa pe ebi wa dowo wa ka se daada si wa annabi wa yati ka to la nbe so pe wa qala sallallahu alaihi wasallam laysa liwasilu bil mukafiwi walakin alwasilu ladhi iza quti'ati rahimuhu wa sallaha rọwá wa lè bọ̀hárí yóò wà tèrè ní ti wà àbúdà owó rẹ̀ nínú ẹ̀dàwọ̀ ọ̀rọ̀ tí àfa wa bọ̀hárí gbà wá àti ìmáàmù tèrè ní sí àti àbúdà owó wọn ń sọ fún wa pé anábì wa ti ìkọ àtọ́nà mẹ́sàn-án báyìí pé anábì ní kèéṣe olùsọ ẹbí pọ̀ ilẹ̀ ni ti ń fún ẹbí ní nǹkan tí yóò tó ná tí owó tí ó tó jẹun kèéṣe léèyàn nìkan là ń pè ní èèyàn sọ ẹbí pọ̀ anábì ní dájúdájú ẹ̀ ń ta lè pè ní olùsọ ẹbí papọ̀ ilẹ̀ ẹni tí ó sọ ẹbí pọ̀ nígbà tí ẹbí ti fánká tẹ́bí ti dàrú tó kọ ẹbí ti já ẹni wọ́n bá lè gbìyànjú láti pe ẹni tí ń bẹ lọ́wọ́ ọ̀tún ẹni tí ń bẹ lọ́gbọ́ òsì ẹni tí ń bẹ wájú nígbà tẹ́bí bá ti fánká tó ti di pé kálukú náà lọ́tọ̀ọ̀tọ̀ èdè ọ̀sọ̀ kan máa wọn ọ̀bára wọn ṣe wò ṣe lára síra wọn má ẹ ń bá wá gbìyànjú láti so irú ẹbí papọ̀ tí ó kò gbogbo wọn jọ papọ̀ tí wọ́n wà tí a wà lọ́kàn bíi ti tẹ́lẹ̀ ànábì lélẹ́yìn gangan lẹni tí a lè pè lẹni tí ń so okùn pípọ̀ àfáà wa bọ̀ọ́rí wọn dàdí ṣe wá àti ìmáàmù muslim àti abúdáwò nínú ẹ̀dàwá mi tí àfáà wa àbí sàyídí àlẹ́hódírí rọ̀dí ọlọ́ anihò tí wọ́n dàn tiwọn àwọn ni wàá ní àbí sàyíd rọ̀dí ọlọ́ anihò kọ́ قال رسول الله صلى الله عليه وسلم من آل ثلاث بنات أو ثلاث أخوات أو أختين أو بنتين فأدبهن وعزن إليهن وسوجهن فله الجنة رواه أبو داود نينا دواتي أبي سعيد دواء قال ما ينسوا واني النبي وانتي كاتامي صباحي اني طبا تجو أما بني متا tọ́tọ́jú wọn láti kéékèé tí wọ́n fi wá bàdágà títí tí wọ́n fi lọ sí ààyè ilé ọtí wọ́n fi lọ tó fi sìn án lọ ilé ọkọ tí wọn ò ṣèbàjẹ́ kankan lórílẹ̀ ayé tí wọn ò ṣe sìn án kankan rí tí wọ́n fi dẹ́dọ̀ lẹ́tọ̀ọ́ wa abẹ́ tó gbìyànjú tọ́tọ́jú àwọn ọmọ àyà méjì àwọn ọmọ àyà mẹ́ta lóbìnrin àbọ̀ ọmọ àyà méjì wọ́n jẹ́ ọmọ àyà kan náà lóbìnrin tọ́wọ́ kọ́ wọn lẹ́kọ̀ọ́ tí í ṣe ẹ̀kọ́ islam ọkọ wọn lẹkọọ wọn fi dẹni tó tò sójú ọnà ọlọrun ó ṣe dáadáa pẹlú àwọn obìnrin tá a wí yìí àtá tó ti fi di pé ọtọjú wọn adébi kó fi ń lọkọ
eletowa ofa feletowa won ni anabi ni embe gbiyanju tori odidi omo berin meta tori won toju ti won o se baje ti won o lo ara nlo kulo gege bo se kunle aye lasiko yi to pe awon obirin won o loju ti kankan ma obirin o lasu ti kankan won o lapele kankan ma bi ti ta ti ejo yi bi ta teyin wa sugbon to ba ro omo be meta toju ti ko se baje te lo le afa re ti won fi fa foko bi an mi so pe daju ro mi be ajana olorun ba ti so ofun adanje olorun ba ti nbe fun re ni be ninu hadisi mi ti anabi sallallahu alaihi wasallam fi nko ale ko pe gbogbo n ta ba ri kana fe bi wa ta fi ri ebe so papo pe yo ma je saba bi ki olorun ba le ke lo se igba ya risiki fun wa kulitu wa kainati zillatur rahim sababan bi bastil risiki li qawlihi ta'ala wani awon afa wa tan ja saju wa won so pe ninu nti o le to ale fi ri oko ebi so papo to pe ta ba biyanju ta ba roko ebi wa so ta je kan bi o daru ta fi koja eyo ma jokun fa ki olorun ba ko se igba ya risiki fun wa pelu ba mo si olorun ba le ka so pe wa ma anfaqtum min shay'in fa huwa yukhlifuhu wa huwa khayrur raziqin wa ma kana ghaniya wa aqaribuhu fuqara yazilluhum bi birrihi wa ihsanihi wa hum yasiluna bi siyarati wa tafaqqudi li awali wa law dhalika li qawlihi alayhi salatu wa salam zillu ar'amakum wa law bi salami woni ala so so fa pe nu aya alquran pe olorun ba le kola ni gbogbo ti e ba ri ka ena si ojo le mi olorun abe na fa bi yin ni abe na fa mo urukan ni abe na fa won arin ajo ti an sise olorun oba tin ti an mu dale ti won jo ti won mu toto emi olorun ba le kola ma da ntopo mi ntopo ju nte na fe mi olorun la ile mi olorun fi da pada fun yin tori pe mi olorun ba gangan ni ene to lore ni ene ti ma se je mu rorun fun ya awon anu ayo olorun ba le kola won jo ma ye wa pe anabi sallallahu alaihi wasallam bi anabi ni eni to ba fe ku olorun ba le kola ko so ndi aboro iru ani be anabi le ntoro ti awon ebi re wa je alaini in to da ju fun o na ni ko ri pe o so po mo wa ki daada re ibiyanju re idunwanu ko le ba san dodo wa anabi ni eni ti o ba so po to ba so po mo ebi e to ja ko lara ebi to lo se abewo won awon to ba ri to lo nbe won wo lati ma condition ti an wa lebu ti an wa iru ani be yo de ni yo nu waju olorun ba le kola pelu ba mo si oro ti anabi sallallahu alaihi wasallam so pe eso eso kan ebi yin papo o e ma joko ko ebi oja lowo yi koda be ba lo lo te le ma na fe bi te ni da na kankan te le sma se fe bi koda ko je pe ke ka ma salama si won nikan ni olorun fun yin nigba daye re anabi lo ti to won ko en tin se sahara le fun yin lowo pe e lo lo owu yen fe na fe bi e ni e fe se daada fe bi ni e ni sugbon yi to lo yo nda fun yin to fun yin kapa re na ni ke ma salama sa won ebi yin eleyi na je o ma je se re fun yin waju olorun ba ni ke ola nti hadisi n so fun ani pe ka le ba ma bi e bi wa se je amana lorun wa be bi se pataki to bi olorun ba le ko se fe ka se daada se bi gbogbo n to ba le bo ko ebi wa je ka jina si iloje ni olorun ba le ke ola fi n so oro fa lasotun so ti anabi wa sallallahu alaihi wasallam ti so lasotun so fun a abi olorun ba la o gbogbo n ta so yi olorun jo jeri de daada fun mi ati yin laye tar kiyama gbogbo ore olorun jo jeri gba njo ale kiyama ka wa do ma jana mo jo jeri yade alo jo ale kiyama gbogbo ka lo ka so ri laye tar kiyama ni ti se fun wo olorun mo se ba gbe fun laye tar kiyama ene ti n ba yin so lati aro wa o na ni omo aya yin lese olorun ti se ustaz abdullah salih bit masi di mo je mufassil fun masalasi Allah Akbar Central Mosque Oke Elese Oluoluwa Zone 2 Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh ai ba ma ta ba ni bere ka bi meji ti a fe bere ninu awon adaju esin number te le pe mi si o na ni
080-54-14-63-30 ẹlẹ́ẹ̀kejì 070-31-27-99-53 ẹgbẹ́lẹ́ẹ̀kansi 080-54-14-63-30 ẹlẹ́ẹ̀kejì 070-31-27-99-53 salamu alaikum wa rahmatullahi wa barakatuh.